túnlé ayé ṣe káyé ó má ṣe dàrú mọ́ káyé ó rójú káyé ó ráàyè kọ̀dẹ̀ ó gba gbogbo wa nílé ayé torí ilé ayé yìí kan ṣoṣo la wá àjò sì nílé ayé gbogbo wa la ó padà relé bó bá dọjọ́ kan. Elédùmarè o ìwọ máa lọ mọ̀rọ̀ tó mọyún gbín nínú karahun ìwọ máa lẹ́ni tó fọgbọ́mọgbá orí ìwọ máa lẹ́ni tó dá gbogbo wa sílé ayé tó fi ń pèlé ayé nílé dúníyà o. Elédùmarè ọba tó tó bọ̀ bí orí bóyá kí n kì ọ́ díẹ̀ kórìí rẹ̀ ò lè wú kó lè dá mi lóhùn gbogbo ohun tí mo bá béèrè lọ́wọ́ rẹ̀ lọ́jọ́ tòní o. Ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé ọba kò ṣeun tì ọba mùbáramù tẹ́rẹ̀ bàǹbà